orí adé ní sọ́jọ́ bí lónìí o Aderonke o dákun gbéra nílẹ̀ ọdídé mo mọ̀ ń pọ́rọ̀ láwùwọ̀ ọkọ̀ àwọn orí pé ọdún o Aderonke wọ́n mọ̀ pé ó ní gbèjègbèjọ àyájọ́ ọjọ́ bí rẹ̀ lónìí jẹ́ àyájọ́ ọjọ́ bí rẹ̀ lónìí jẹ́ kórí ọjọ́ gbókójọ́ ọ̀tọ̀ o ìṣẹ̀dá kójọ́ gbójú ràn bàbá tó bí ọ̀ní ọmọ lọ ọ̀pọ̀ ọdún lónìí ọdọọdún là ń ha rorógbó Aderonke o ọdọọdún là ń ráwùsá ọdún wa ní kọdún ká má lè rọ́mọ òbí lórí àtẹ ọ nífìgbà kankan yọ sọnù láàrin wa mo wá bá ọ dá sọdún aláṣẹ àtolúdarí Ronnies diagnosis center Gwarimpa ni wọ́n wà iléeṣẹ́ rẹ̀ ò ní jóná ọ̀nìrẹ̀lẹ̀ ọ̀sìn ìmọ̀gà ní ọ̀pọ̀ ọdún ọkọ̀ àmọ́rí pé ọdún ibi barapá báyìí ńlá bẹ́tù nínú oko ibi gìjàgìjà ńlá abẹ́kùn kò ní rẹ̀ ọ́ òjòjò níṣòwò kó má lè nàjà kókókó làárọ̀ tá lé Aderonke o wọ́n mọ̀ pé ó ní gbèjègbèjọ ẹni rẹ̀ èèyàn ìyàṣàkẹ́ ọ̀la mo wí bẹ́ẹ̀ wọ́n yọ ọ́ wí rárá wá nífẹ̀ẹ́ léyìí dágbére fáyé àgbófọwọ́páwú àdàgbà fẹ́rìgì jòbí ọmọ bẹ ọbẹ̀ níbẹ̀ṣù àtẹ́lẹsẹ̀ á sì mọ̀ ọbẹ̀ náwó orí adé o tó bá ti wá wù kọ́ pẹ́ nílé ayé tó onímọ̀ sáré ọmọ ikú oníjọ́mọ̀ gbà lọ́wọ́ rẹ̀ àrùn oníṣó ọmọlẹ́bí ewúrẹ́ ọ̀pọ̀ ọdún lónìí ọ lè mọ̀ ṣe ìparí ó sì mọ̀ká èmi ra ọjàjà mo bá ọ dúpẹ́ forí àpò tí ṣiṣẹ́ akọ ẹnìkan ṣoṣo gbàǹgbàlà tó jẹ́ gbàgbé èjì ọmọ lọ ní kí lọ́wọ́lọ́wọ́ Aderonke níjẹ́ ọkọ̀ ọdún ọkùyèdùn Èkìtì níṣẹ́lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ ọmọ wa ọmẹkùn láàfin ọmọ olókè méjì takọtabo lórí ara wọn ọmọ agúnyán funfun fún àlejò funfun ọmọ agúnyán pupa fún àlejò pupa ọmọ agúnyán dúdú fún àlejò dúdú ojú tà àlejò ojú ti yan nínú odò ṣe bókì bàbá tó bí ọlọ́mọ ni ọmọ sàpátá dowó ọmọ sókè dọ́là ọmọ alágógó àjìlù kẹ̀kẹ́kẹ́ Aderonke ìwọ ní kó bẹ̀rẹ̀ fún lọ́wọ́ ìran Èkìtì ló torí iyán báwọn rọ̀yọ́ bàbá yín ló torí ìdẹ̀wẹ̀rẹ̀ báwọn dọ́wọ́ gbọgbọrọ Èkìtì ò fẹ́ràn ọkà bí iyán bá mọ góńgó ẹ bá ń f'Aderonke jẹ lẹ́ ọjọ́ bí rẹ lónìí jẹ́ dákunjẹ mọ́ ṣàgbàjà ọ̀pọ̀ ọdún wá nífẹ̀ẹ́ léyìí dágbére fáyé ayé ò wá níjàlè kí wọ́n pé wọ̀ ní ọ̀rọ̀ gbogbo tí ń pa ọ́ lẹ́rìn-ín Ọlọ́run níjó pa ọ́ lẹ́kún yóò dá fún ọ yóò rọ̀ ọ́ lọ́rùn tọmọtọmọ ibi tó ti mówó Ọlọ́run wá níjẹ́ ó dí ọtí ṣọdún eléyìí iná eléyìí ò ní pinmọ ọdún fún ọ nípọdún jẹ Aderonke ọdún ò nípa ọ jẹ bó bá tún di lámọ̀ ọdún kájọ fà ikú dẹ́gbẹ̀ẹ́ra ni nífìgbà kankan wá ó ti láàrin wa orí adé ọ̀pọ̀ ọdún o.